Igba to tun pa ni se bale agbon mi. Konko to tun konko ni se bale odo. Owuro la wa gberegeti ge o pino ye wa di kari aye. Ajodun ayeye odun kejo. Owuro la wa bale gure to de to ti gbogbo aye wo. Owuro la wa celebrate 8 years lori audio CD video CD. Konko so ni ju ayeye awon agbogbo sere kori pede ara lojo na. Awon bi are sashina ko ni arowo re yin ogan lori wa scopido. Oti bajibola wa si ona bi pasuma. Omo iyawo ana bi agumu owo. King Larry Terry Battery she. Esther Igbekele Eri Asalatu Abdalata wa ni oniwaka atawon eyan kankankanka laarin ilu pelu gbogbo ebi owuro la wa lori LTV owuro la wa celebrate 8 years lori audio CD video CD o kenke buya kataleke nka konja be ile se Sarolaj music and films lo pin tonta imi si oluwa maketa ni 209 agege motor road machine 51 adeyemi street machine ati 139 mo soda modern shopping complex bolani oshodi telephone 003-562-9276 002-368-8615 owuro la wa celebrate 8 years lori audio CD video CD bo bo kosi elora.